Alhamdulillah òṣèlọ́lá ṣe bẹ́ẹ̀ mi náà máa rí etí mo tún bẹ̀ láyé ọlọ́mi ilé máa pọ̀ mo sọ pé má ṣọpẹ́ bẹ́ẹ̀mi ẹ̀dá ń bẹ̀ ó tún lọ́tọ̀ kẹ́ẹ̀dá ṣọpẹ́ ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú ẹni tí ó tó mi ti lọ. Alhamdulillah mo dúpẹ́ fún sẹ́mi mi ọpẹ́ mi. Ayé ẹni tí mo tọpẹ́ aláfẹ́fẹ́ orí àánú gbàgede mi kọ̀ọ̀kan láwọlé ọ̀làfíìmí ọ̀mága lọ ọ̀làfíìsìn kọ́lá pọ̀ sí mú ìdí ìwà pẹ́láyé owó ní fàárẹ̀ adépọ̀jù ẹni tán lọ́lákẹ́ tó ń fi kẹ̀hún máyé òní báwọn kánjú kú òní báyé bá ń sá òní ra máyé òní ra gbóláyé àmínà owó ọkọ̀ wà ní kẹ́ẹ̀rí àná ìkẹ́ ọlọ́run òkèrè nínú ayé ẹ̀mọ́ pẹ́ wá abẹ́fẹ́ máa bẹ dúpẹ́ ó ti dájọ́ ìdùnnú sọ́wọ́ mi lọ́dún tó pẹ́ abẹ́fẹ́ máa kájọ fún ẹ jẹ́rìí sí pé mi rìn àkàndí máa kéde iṣẹ́ tó yá àánú ọlọ́run láyé ẹ̀ là ń dúpẹ́ fún àkàndá ìgbà tọ́bọ̀ ọlọ́run mi fọ́lá pọ́nlé máìkó arápọ̀ nílẹ̀ tuntun máa dá. àánú ọlọ́run láyé ẹ̀ là ń dúpẹ́ fún àkàndá ìgbà tọ́bọ̀ ọlọ́run mi fọ́lá pọ́nlé máìkó arápọ̀ nílẹ̀ tuntun máa dá. ìkẹ́ ọlọ́run ní sẹ́mi ẹ̀kẹ́rẹ́ mi kọ́ ìbùkún tó bá fi fún ẹ níṣẹ́ ló ń pọ̀ lójoojúmọ́ alábẹ́fẹ́ fún adọ́lápẹ́ máìkó arápọ̀ nílẹ̀ tuntun máa dá. àánú ọlọ́run láyé ẹ̀ là ń dúpẹ́ fún àkàndá ìgbà tọ́bọ̀ ọlọ́run mi fọ́lá ìsẹ̀mí ẹ̀ tún máa pọ́nlé dùn arápọ̀ nílẹ̀ tuntun máa dá. títọ́lé àkànjì ọba ẹ̀bùn tó fún mi lẹ́bùn mo dúpẹ́ fún genetic vitamin àsàrà mi ò kéré bí mo kọrin bí mo pèdè ayé ń gbọ́ mi yé wọ́n láwọn fẹ́ mi fẹ́bùn mi wọ́n kó lè olólùfẹ́ kárí ayé kájọ láṣẹ fẹ́ nínú ọ̀làlá pẹ̀lú dẹ̀ra bí ìtàbẹ̀fẹ́ àánú ọlọ́run ọmọdé ààrẹ nílé lédè ìṣòtúndé ọmọ ọmọdé òrè ìlàkọjú ṣe á. àkọ́dá ni ẹ alábẹ́fẹ́ wò àpáláyé máìkú onínúure kò má ṣe ráre ìwà tó ní ó tó lọ́tọ̀ láwọn kan ṣe àmẹ́tọ́ṣẹ́ tán lórí aya pẹ̀lú àwọn ọmọ rẹ̀ nínú ẹbí ògo ṣàníyẹ ọkọ Àníkẹ́ wọ́n ṣojúṣe wọ́n fi ẹyẹ gan pé wọ́n bímọ rẹ̀ ìrànlọ́lùfẹ́ Afẹ́nifẹ́re náà kọrin pé abẹ́fẹ́ Kọ́láwọlé Adékúnlé Ọláfíìmí owó ní fàárẹ̀ Adépọ̀jù owó bàbá Muhammad owó bàbá Mudakir owó bàbá Muyasir ọkọ Àníkẹ́ máìkó arápọ̀ nílẹ̀ tuntun máa dá. àánú ọlọ́run ayé rẹ̀ ò ní ṣá málámálá tọ́bọ̀ ọlọ́run mi fọ́lá pọ́nlé bẹ́ẹ̀ àdéhùn àbẹ̀rẹ̀wẹ̀. wá ṣe mí nínú ọ̀làlà bẹ́ẹ̀ adé you shall live beyond centenary happy birthday. wá ṣe mí nínú ọ̀làlà bẹ́ẹ̀ adé you shall live beyond centenary happy birthday. ẹ kọrin fún ọlọ́jọ́ ìbí ẹ lùlù fún celebrant ni ó ti bọ́ ságo ìjó ayọ̀ làbẹ́fẹ́ ń jó you shall live beyond centenary happy birthday. wá ṣe mí nínú ọ̀làlà bẹ́ẹ̀ adé you shall live beyond centenary happy birthday. wọ́n gbọ́ wọn tán nínú ọ̀làlà kó má jọ̀lá rẹ̀ yìí Ọlábísí kó má dẹni ẹ̀tẹ́ Ọláfíìmí hàn kó má ṣe táwọn náà tó rówó ní fàárí Muyideen Adépọ̀jù wà gba ẹgbẹ́. wá ṣe mí nínú ọ̀làlà bẹ́ẹ̀ adé you shall live beyond centenary happy birthday. ìyàrá kìnìyàn abẹ́fẹ́ ọmọ ọlọ́fọ̀ ọmọjọ́ ọmọ bísú ìjọ kan ìjàkadì lọ́rọ̀ tó fa ọmọkùnrin láàrin ikán ò gbọ́dọ̀ jù kan nílé Ọlọ́runmí Ọlọ́runmí ọmọ bísú dọ̀rọ̀ gbọ̀dọ̀ owó ọkọ Àníkẹ́ o.
Muhammadu ó bàbá Muzakir ó bàbá Muyassir ọkọ Àníkẹ́ ọmọ ìmọ̀mù ọmọ ọba l'Àníkẹ́ ọmọ ọba Mustapha Ọlánìpẹ̀kun ọmọ ọba Ọ̀fà Kọ́láwọlé nílé ọmọ bàbá rẹ̀ kéwù lẹ́fí ń dámọ̀lẹ́kùn àríṣe kọ́ńdúnkọ́ńdún nílé ìmọ̀mù Ọ̀fà ṣáni ìmọ̀mù Ọ̀fà tèmi àdámọ̀lọ́wọ́ ayàtẹ̀kùn kọ́lọ́ńlọ́ ẹ̀mí bàbá àbẹ̀fẹ́ wa dọ́là pẹ́ àbẹ̀fẹ́ wa gbáyé pẹ́ àmì náà bá mi gbà yín náà ojú mi lọ àkànjí ọmọ Ọ̀yọ́ mọ̀ láàfin